TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. HITV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànà kú kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ flẹ̀ má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV. Èdùà Òkè ló dirí ẹwà fákùkọ o, bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ àkàlẹ̀ àkà oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 6160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 6160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn, aróyin kẹ́yè kínní, ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa gbò ní gbogbo ìgbà, ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè. Mo kí lọ́kùnrin àti lóbìnrin mo kí ọmọdé, bẹ́ẹ̀ ni mo kí àgbàlagbà, mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. A ti pẹ́ tí a ti sọ ọ̀rọ̀ yìí wípé a ó mú pàtàkì orógbó, a ó mú wá sí ojú wòran yín. A ti ṣe pàtàkì èédú, kí ni àwọn nǹkan tá a lè lo èédú fún? A ti ṣe léyìí ó ti pẹ́ láti ọdún tó kọjá ni. Mo sì ti ṣèlérí láti gbà náà wípé a ó mú pàtàkì orógbó wá sí ojú ìwòran yín. Àwọn èèyàn ti pè mí wípé ká mú ètò yìí wá, àwọn fẹ́ wò ó. Mo sì fi dá yín lójú pé ní agbára Ọlọ́run kí ọ̀sẹ̀ yìí tó jálẹ̀ á mú wá. Mo wá dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo. Mo dúpẹ́ pé ó gbà mí láyè lónìí láti ṣe ètò lórí pàtàkì orógbó. Ṣé ẹ rí ètò yìí? Kò ṣeé ṣe lédè Yorùbá, èdè abínibí nìkan, nítorí pé àfi kí àwọn èèyàn ó má rí àkọlé tá fún. Táwọn èèyàn bá rí, ẹni tí kìí ṣe Yorùbá ó fẹ́ wò ó. Torí ìdí èyí tí n bá sọ Yorùbá ń máa túmọ̀ rẹ̀ sí èbó. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín, ẹ gbà mí láàyè. Àṣìṣe tó wà nínú pàtàkì èédú tá a ṣe lọ ni pé èdè òyìnbó nìkan la fi sọ. Gbogbo àwọn tí wọ́n sì wò ó ni wọ́n nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n wọ́n ní ìbámadà o kálá ṣe ní Yorùbá náà ló jẹ́ kí n wá fẹ́ ṣe léyìí ní Yorùbá ní pátápátá. Àmọ́ ń máa sòyìnbó nú ẹ̀ díẹ̀díẹ̀ láti lè fi gbé àwọn tí
wọ́n máa jẹ́ òyìnbó tí wọ́n máa wò ó láti lè fi jẹ́ kí àwọn náà mọ kí là ń sọ. I greet everyone at home. My name is Alawiye Adebayo Saburi, popularly known as Baba Gbagedemo. This our channel BGI TV. It is unique and it's known as a channel that is very, very informative. Last year, if you don't forget, if you've opportunity to watch a program I did on the usefulness of charcoal or the usages of charcoal, it was last year that I did it, and you discover that it was very, very useful and helpful to everybody that watched the video. Today, by God's grace, I am going to talk on bitter kola. I'm going to talk on bitter kola. A lot of people have been calling me, asking me to do the video on bitter kola, the usages of bitter kola. Today, by God's grace, I am going to do it now. You shall watch the importance and usages of bitter kola. But before we proceed, if you're watching this channel for the first time, let me implore you that look at where subscribe is being written. Kindly subscribe to this channel, and there is a bell sign beside the subscription. Try to press the bell so that anytime we bring any programs on this channel, you shall receive the notification, because that bell is called notification bell. You surely receive the notification that there is a program that comes up now on this channel. So I am imploring you to please kindly subscribe to this channel and press that notification bell. And when you press it, you will see some options that will come out. Please press that all. Where all is written, press it. That is ALL, all. Where it is written, press that one. That is to say, anytime any programs is being posted in this our channel, they will bring any programs at all. That what we are saying is that all the programs in this channel, I want to be receiving notification on it. Thank you very much. Yet I'll be speaking on my language, on my mother tongue, which is Yoruba, and at the same time English, so that you can be carrying on with us. Come along with me, sit back, relax, and enjoy this video. And I believe that by God's grace, you surely enjoy the video. Ẹ̀yin ọmọ ìyá wa tí ẹ̀ ń wò wá nílé, ó yá, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ètò náà ká má sọ iléyá, ká má sọ ìdílé pẹ́. Ẹ jẹ́ kí n fàsìkò yìí sọ fún yín pé ẹ̀yin tẹ́ bá wà lórí Facebook, iléeṣẹ́ yìí náà wà lórí Facebook. Facebook page wa òun náà ni Gbagedemo with Alawiye Adebayo. A sì tún wà lórí Instagram náà. Ẹ lọ search fún wa lórí Instagram, ẹ̀yin ẹ sá lọ wo Gbagedemo _22, ẹ bá wa ń bẹ̀. Kódà orógbó yìí ẹ rí wò ń bẹ̀. If you are watching me for the first time from Facebook, this channel is on Facebook. Just search for Gbagedemo with Alawiye Adebayo. You surely see us. At the same time, we are on Instagram, IG handle. Just search for Gbagedemo _22. You surely see us. Follow us on these two applications. Thank you very much. Orógbó jẹ́ èso kan tó jẹ́ èso tí a lè pè ní èso ìyanu nílẹ̀ Yorùbá. Ó so wọ́pọ̀ nílẹ̀ Yorùbá púpọ̀. Ó jẹ́ èso kan tí wọ́n máa ń kó jáde ní inú pádì kan bá ti máa ń kó kòkó jáde. Inú tá ti ń kó jáde náà lẹ̀ ń wò yìí. Ntẹ́ rí tọmọkùnrin yìí ń kó jáde yìí, òun náà ni èso kan tí ń hu tó jẹ́ pé nínú ẹ̀ òun ni orógbó wà. Bí wọ́n ti ń gé orógbó jáde nínú èso tó wà náà lẹ̀ ń wò yìí. A ti kó orógbó jáde.
ohun tí wọ́n ṣe sórógbó ni pé lẹ́yìn tí wọ́n kó jáde ní tútù báyìí wọ́n ó sá, wọ́n kọ́kọ́ fọ̀, wọ́n wá sá, tí wọ́n bá sá tó gbẹ orógbó di jíjẹ. ẹ rí àwọn èèyàn tí wọ́n ń jẹ orógbó nígbà táwa wà ní kékeré, wọ́n sọ fún wa wípé èèwọ̀ ni o, ẹ gbọ́dọ̀ jẹ orógbó, bẹ́ẹ̀ náà lẹ gbọ́dọ̀ jóbi. àmọ́ ń gbà tá dàgbà sí i, àwọn sáyẹ́ǹsì jẹ́ ká mọ̀ wípé àṣé orógbó dáa lára, àṣé orógbó tiẹ̀ ní nǹkan tó pọ̀ tó ń ṣe. kí wá ní àwọn àǹfààní tá a lè rí nínú orógbó? àǹfààní kan wà tó jẹ́ pé a lè rí, àwọn kan wà tá a lè rí nípa jíjẹ sẹ́nu. bẹ́ẹ̀ náà làwọn kan wà tó jẹ́ pé lílo wọn sí ilé, wọ́n ní ìwúlò tí wọ́n ń lò sílé láì ṣe pé a jẹ sẹ́nu. ara àwọn àǹfààní tá a rí nígbà tá a bá jẹ orógbó rèé. àkọ́kọ́ ni pé ó máa ń jẹ́ kí ètò ìlera kó ga sókè sí, tí à ń pè ní immune booster. ẹni tẹ́ bá rí tó ní HIV, ètò ìlera rẹ̀ ló ti bàjẹ́, wọ́n á sọ pé immune ti destroy, wọ́n á ní pé immune ti bàjẹ́. òun ló fà á, torí pé ńgbà tí HIV yìí bá wọ ara ẹ̀ kò tí ì di AIDS, immune lòun máa bàjẹ́ ń tiẹ̀, ètò ìlera rẹ̀ ní HIV máa ń bàjẹ́ lára. àmọ́ ẹni tó bá jẹ́ ẹni tí ń jẹ orógbó ní gbogbo ìgbà, nítorí pé orógbó ní nǹkankan nínú, tí wọ́n ń pè ní sàpónì. ṣe rí sàpónì yìí, n tó ń ṣe lára ó pọ̀ ju n tá a lè fẹnu sọ lọ. ó ń ṣiṣẹ́ fún ètò ìlera, ó ń ṣiṣẹ́ fún nǹkan ọmọkùnrin, ó ń ṣiṣẹ́ fún ìfọ ìdọ̀tí kúrò lára àti àìmọye nǹkan tá a máa sọ nínú ètò yìí. sàpónì ó ní stimulant tó wà nínú orógbó, wọ́n sì ń pe orógbó orúkọ ìnagijẹ ní òde òyìnbó. ní òde òyìnbó òun náà ni Garcinia cola. Garcinia cola ó ní èdè tí àwọn oníṣègùn òyìnbó tí à ń pè ní botanical name. Garcinia cola tá à ń pè lórógbó yìí, ó ní nǹkan kan nínú tí wọ́n ń pè ní sàpónì. sàpónì yìí oríṣiríṣi nǹkan ló ń ṣe lára. àwọn nǹkan tó dáa tí orógbó lè ṣe lára wa, àkọ́kọ́ nú rẹ̀ ìkọ̀kọ́ kálérèfé, ìwà máa wá ṣàlàyé lọ́ọ̀rì kìnìún. àkọ́kọ́ ni pé orógbó dáa fún ẹni tó bá ní ara ríro, tí ara bá ń ro. ẹ̀kejì ni wípé èèyàn tó bá ní àrùn ibà tí a mọ̀ sí màléríà, orógbó ń ṣiṣẹ́ fún. ẹlẹ́ẹ̀kẹta ni pé béèyàn bá sanra bíi tèmi yìí, orógbó ṣiṣẹ́ fún nípa kó lè já ọ̀rá kúrò lára. ìyẹn ni pé wọ́n á sọ pé ó lùsí weight. bákan náà ni pé téèyàn bá jẹ́ tó nítọ̀ ṣúgà, diabetics, orógbó tún ṣiṣẹ́ fún. téèyàn bá jẹ́ ẹni tó ní glaucoma, orógbó a máa ṣiṣẹ́ kéèyàn ó má ní glaucoma. glaucoma ní àrùn ojú kan tí máa ń fa bí ìlà sí ojú. orógbó a máa ṣe ìdènà fún irú àrùn yìí kó bá má ṣẹlẹ̀. bákan náà ni pé tí òtútù tàbí ọ̀gẹ̀nẹ̀ntẹ̀ bá múyàn, orógbó a máa ṣiṣẹ́ fún. bákan náà ni pé àìṣedéédé tó ọmọkùnrin, tí ọmọkùnrin ò bá lè wọlé ti màdàmú lọ́gànjọ́ òru, tí ò lè gbọ́nra jìgì kó ṣe bí ọkùnrin, orógbó a tún máa ṣiṣẹ́ fèèyàn náà. orógbó nǹkan pàtàkì kan ní tó ń ṣe àwọn iṣẹ́ tó kọjá làákàyè. orógbó a sì tún máa ṣiṣẹ́ fún ẹni tó bá jẹ́ pé ó ní nǹkan kan tí wọ́n ń pè ní osteoporosis
tàbí osteoparalysis. Ìyẹn ni pé tí ó máa sọ pé àrùn mọ́lẹ́ẹ̀gún ń dà òun láàmú, inú eegun ń dùn mí, ẹ̀yìn ń dùn mí, orógbó a máa ṣiṣẹ́ fún un. Orógbó a máa ṣiṣẹ́ fún ọ̀pá tí ń gbé èémí sí inú, orógbó tún ṣiṣẹ́ fún tí a mọ̀ sí lungs, tí ń gbé èémí, ibi tí èémí tó ti ń papọ̀ mọ́ ẹ̀jẹ̀ tí wọ́n fi ń pè ní oxygenated blood tàbí oxyhemoglobin. Èémí àtẹ̀jẹ̀ ibi tí wọ́n ti ń papọ̀, fùkù tó ń po èémí pọ̀ yìí, ọ̀pá yìí tí à ń pè ní larynx, orógbó a tún máa ṣiṣẹ́ fún. Ẹni bá ń kọrin tó jò ń kọrin, tàbó ń pèrun, tàbó ń kọrin ní ṣọ́ọ̀ṣì, tàbó tiẹ̀ ń kọrin àwọn olórin tí wọ́n ń forin jẹun, orógbó a máa ṣiṣẹ́ fún. Sọ̀rọ̀sọ̀rọ̀ bíi tiwa yìí tí ń bá ń jẹ orógbó gbogbo ìgbà, ohun rẹ̀ ò ní há, ohun rẹ̀ ó là, nítorí pé ọ̀pá yìí á máa ṣàlàyé ìdí. Aláboyún, orógbó tún dáa fún un. Ó níṣẹ́ tí orógbó ṣe lára aláboyún. Bákan náà ni pé ẹni bá ní kánsà, àrùn jẹjẹrẹ, láti bá máa ní kánsà yìí, kí kánsà bá máa múyàn, pàápàá jùlọ kánsà ọyàn, kánsà orí ọmú fáwọn obìnrin, orógbó a tún máa ṣiṣẹ́ fún un. Bákan náà ni pé orógbó a tún máa ṣiṣẹ́ fún ẹni bá jẹ poison, májèlé, orógbó a tún máa ṣiṣẹ́ fún. Nítorí gbogbo àwọn tá a wá wí yìí o, orógbó máa ń ṣe sábàbí kẹ́mi èèyàn gùn fẹ́ni bá ń jẹ déédéé. Èyí tó wá ga jù, tó dáa jù, ò ní pé béjò bá bùyàn jẹ, orógbó a tún máa pa oró ejò lára, á sì tún máa lé ejò kúrò nílé, tàbí kó ṣe sábàbí kéjò má wọnú ilé wa. Ẹ wá jẹ́ àṣàlàyé àwọn ohun tá a kà yìí ní ọ̀rìn kìnìún. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti ibi tí mo ti parí ẹ̀ sí yìí. Mo sọ pé orógbó, ẹni téjò bá bùjẹ, orógbó ń ṣiṣẹ́ fún. Bẹ́ẹ̀ ni, ẹnikẹ́ni tí ó bá ní orógbó rèé, ẹnikẹ́ni tó bá ní orógbó báyìí lọ́wọ́, bóyá o ní lápò lọ sóko, tàbó o ní lápò níbikíbi, tí ejò wá ṣèèṣì ṣọ́yàn jẹ, ẹ ṣàjẹ́ kí onítọ̀hún mú ẹyọ kan orógbó báyìí, téèpo tó wà lára ẹ̀, kó nítọ̀hún ó jẹ, kó bẹ̀rẹ̀ sí ní máa rún. Ibikíbi tí oró ejò yìí dé lára ẹ̀, ibẹ̀ náà ni oró ejò yìí ó dúró sí, yóò sì máa jáde lára ẹ̀, tóun náà fojú ara ẹ̀ rí, yóò pa oró ejò yìí tán pátápátá. Ìyẹn orógbó, agbára tí ń bẹ fún un. Orógbó, bó ṣe dáa jù kéèyàn ojú orógbó ni kó jẹ́ tèèpo láì bó èpo ara ẹ̀. Akáláṣe èèyàn lè fọ́ tá a bá rò pé bóyá ó dọ̀tí, a lè fọ́ lára, ṣùgbọ́n èyí tó dáa jù ni ká jẹ́, kó sì jẹ́ èyí tó ti gbẹ, ká jẹ́ tèèpo. Ẹni téjò bá wá bùjẹ, tó bá mú odindi orógbó kan tó jù sẹ́nu lẹ́sẹ̀kẹsẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní rún, oró ejò yóò ní káàkiri ara ẹ̀, oró ejò yóò sì kú tán pátápátá lára ẹ̀. Tá a bá wá fẹ́ kéjò wọnú ilé wa ń kọ́, kí la lè ṣe? Bóyá àwa tá a ṣẹ̀ṣẹ̀ kó sí new site, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ò tí ì kọ́lé tiẹ̀, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ kejì ò tí ì kọ́lé tiẹ̀, igbó ló yí wa ká yìí, àwa ti kọ́ tiwa tán, kò sí bá a ṣe lè ṣe kéjò má wọlé, bá a wá ṣe lè ṣe rèé. A mú orógbó, tá a bá ní nǹkan míì tá a lè fi gún, a lè fi blender blend díẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kó wá sí lókà, nítorí àwọn
wà Nàìjíríà tí wọ́n ń wò mí tí wọn ò ní lè ní blender lọ́wọ́ tàbáwọn tí wọ́n bá wà lóko tẹ́ ẹ fẹ́ sọ fún, ẹ sáà ní kí wọ́n mú orógbó kí wọ́n kó sórí ọlọ, kí wọ́n wá mú kí wọ́n gún, kí wọ́n gún. Ẹ rí bí mo ti ń gún. Kí wọ́n mú tẹ́pótẹ́pó, kí wọ́n mú kí wọ́n gún. Tí wọ́n bá ti gún, kò ń ṣe dandan kó kúnná. Kọ́nsà ti gún kó ti rí chàmchàm. Kí wọ́n wá kó báyìí. Wọ́n lè gé sí kéékèèké kan tó gún. Kí wọ́n wá kó sínú abọ́ ńgbà tán ti gún tán. Kí wọ́n wá lọ fọ́n sí gbogbo orígun inú ilé, ìta ní o, ìta gbangba, bóyá ilé yẹn ní fẹ́ǹsì, kí wọ́n wá fọ́n sí orígun gbogbo fẹ́ǹsì ilé yẹn káàkiri bó ti ṣe wà yìí. Wọ́n ó kó ní bí mo ti ṣe gún yìí, wọ́n á gún tá kúnná, wọ́n á wá kó, wọ́n á wà nú abọ́, wọ́n á jẹ́ kó pọ̀, wọ́n á wá máa bù, wọ́n á máa fún ká sí orígun mẹ́rẹ̀ẹ̀rin fẹ́ǹsì inú ilé. Nínú ilé ni kì í ṣe ta fẹ́ǹsì o, nínú fẹ́ǹsì gangan. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, ejò gan ò ní fẹ́ kú, torí pé láyé ejò kan ò ní kọjá níbi tí orógbó bá wà, á kú síbẹ̀ ni. Pàtàkì orógbó rèé, méjò bá ti bùyàn jẹ, èèyàn àjòdìndì kan wúlò fún. Bẹ́ẹ̀ náà ni pé tá a bá fẹ́ kéjò wọnú ilé wa, bóyá aṣẹ kò débẹ̀, a sì fẹ́ kéjò wọlé, ká ṣàgùn bí mo ti gún yìí, ká wá lọ fọ́n ká sí orígun tó wọlé wa, ká fọ́n ká dáadáa, kì í ṣe orígun kọ̀ọ̀kan nìkan ni o, ká fọ́n ká sílẹ̀ báyìí round láàrin inú ilé, yíká, ẹ̀yìn, iwájú, ẹ̀gbẹ́ ọ̀tún, ẹ̀gbẹ́ òsì, níwájú àtẹ̀yìn àtẹ̀gbẹ́, gbogbo ẹ̀ ká fọ́n ká síbẹ̀. Èló la fẹ́ rà á? Kágùn kó pọ̀, a lè fọmọ rí odó gún nínú odó, a lè fi blender blend díẹ̀, ká sá má jẹ́ kó di lúbúlúbú, kó má di powder. Ká wá fọ́n ká bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe bí ọdún kan, ejò kan kò tiẹ̀ ní wírìn ibi tẹ́ wà, nítorí pé ṣé rí saponia tó wà nínú orógbó, ọ̀tá ló jẹ́ fóun àtejò. Nǹkan kí nǹkan tó bá ti jọ mọ́ oró kì í fẹ́ rí sójú, saponia yìí máa yọ kúrò ní. Oró tó wà lára ejò, tejò bá dá orógbó kọjá, oró tó wà lára ejò, orógbó yìí máa fà kúrò ní, ejò yóò sì kú. Ló fi jẹ́ pé ejò kan ò tó bẹ́ẹ̀ kó gbójú gbóyà kó dá ibi tí wọ́n bá da orógbó sí káàkiri, kó dá kọjá. For you, my viewers at home, what we have been saying since is that bitter kola called Garcinia kola has a pod that they usually bring it out from, just like cocoa. When you bring it out of this cocoa, of this pod, you watch it and you expose it to the sunlight. After it dries, you can eat it raw. And a lot of advantages are there for you consuming bitter kola. Some of the advantages of you consuming bitter kola are as follows. 1. It takes care of pain reliever. It serves as a pain reliever. 2. Improves immune system. 3. Malaria. 4. Weight loss. Diabetes. Prevents from glaucoma. It prevents glaucoma. It prevents cold and fever, or it takes care of you when you have cold and fever. Also, it is good for erectile dysfunction.
if your penis is not erecting much, or it doesn't even erect at all, it takes care of it. Also, it is good for a pregnant woman. Also, what we call osteoporosis or osteoparalysis, it works for it. It helps in building healthy lungs. Also, it is good for antiparasitic and antimicrobial. That is, when you have an infection, it takes care of it. Also, anticancerous, it works as an anticancerous, any types of cancer. Also, it works as anti-poisonous. Then it helps in life elongation. Then repellent for snake bites. Also, it prevents snakes from entering your house. I've just demonstrated how you can use it to prevent snakes from entering your compound, not even ordinary house, compound as a whole. You take some bitter kola. You saw me when I was demonstrating it. Yeah, you pound some bitter kola either on inside mortar, blender, or you can use this kind of grinding stones that I just used now. Make sure it pounds. Pound it, let it soft, but don't let it become powdery form. Sprinkle these particles, this bitter kola, around your compound, front, back, right side and left side. Sprinkle the bitter kola around your house. By His grace, you will never see a single snake crawling to your house. It will never try, because it knows that if it dare tries it, that will be the end of it for the snake, either big or small. It will be like this when you pound it. It will be like this. Don't let it be too soft, too powdery. Just sprinkle it like that round your house. By God's grace, you discover that never shall any snake enter your compound. That is where we got to so far in my language, Yoruba language. Secondly, now, I started from where I ended it. That is the last advantage that I counted. So I started from snake. Now I am going to life elongation. It prolongs life because it contains what we call saponi. That saponi removes every germs, every unwanted fat in the body. Due to this, you will see that your liver, your kidney, all the part of the body shall be functioning normally. And when the situation whereby your body is functioning, before you know it, it will be very, very okay for you. So this is what I mean by saying it prolongs elongation of life. Mo ní pé orógbó ó máa ń jẹ́ kéèyàn pẹ́ láyé. Nítorí pé téèyàn bá ń jẹ orógbó déédéé, ó pọ̀ jù lójúmọ́, ẹ gbọ́dọ̀ jẹ ju ẹyọ mẹ́rin lọ. Ó pọ̀ jù lójúmọ́, ẹ̀dá kan ò gbọ́dọ̀ jẹ ju orógbó mẹ́rin. Ó pọ̀ jù nìyẹn, mẹ́rin ti tó lójúmọ́. Láì kò ṣe bẹ́ẹ̀, orógbó ní kinní kan tí wọ́n ń pè ní, ó ní stimulant kan nínú tó jẹ́ pé téèyàn bá jẹ jù, ó tún lè ṣe èèyàn léṣe lára. Ó lè jẹ́ pé ó pọ̀ jù láyé, èèyàn ò gbọ́dọ̀ jẹ ju ẹyọ mẹ́rin lọ lójúmọ́. Torí pé ó ní kinní kan tó ń pè ní caffeine. Caffeine yìí tó bá pọ̀ jù lára, ó máa ń fa blood cancer. Ó dẹ̀ tún máa ń fa kí èèyàn ní high blood pressure. Ìyẹn ni pé ẹ̀jẹ̀ ríru. Torí ẹ̀ a gbọ́dọ̀ lójúmọ́ kan a gbọ́dọ̀ jẹ ju mẹ́rin. Ó á jẹ́ pọ̀ jù mẹ́rin ó ti tó. Nkíhun tá a bá fẹ́ lò fún a ṣiṣẹ́. Tó bá jẹ́ àwọn kéékèèké báyìí, a sì lè jẹ bí mẹ́fà.
àmọ́ àwọn orógbó kan wà tó jẹ́ pé wọ́n tọ́ ọmọ ọ̀ka mi yìí tí wọ́n sì jẹ́ ẹ̀gbẹ́ tẹ́ bá sì fẹ́ jẹ́ kó jẹ́ ẹ̀gbẹ́ tó ti gbẹ ìyẹn gan ló dáa jù ní orógbó jíjẹ téèyàn bá ń jẹ bẹ́ẹ̀ gbogbo ìgbà gbogbo ohun tó ń jẹ́ yamayama àrùn á kò lára. A tún sọ pé ó ń ṣiṣẹ́ fún kánsà, ó máa ń jẹ́ kí ó máa ń bìlà kánsà lára tí kánsà ò fi ní múyàn. Kòkòrò jẹjẹrẹ ni wọ́n ń pè ní kánsà, gbogbo ẹ̀yà ara ló sì lè ní kòkòrò yìí. Téèyàn bá jẹ́ni tó ń jẹ orógbó gbogbo ìgbà pàápàá jùlọ obìnrin, jẹjẹrẹ yìí máa ń mú wọn lórí ọyàn ju bó ṣe yẹ lọ, tá à ń pè ní cancer of the breast. Ó sì máa ń mú ọkùnrin nínú ẹpọ̀n, tá à ń pè ní cancer of the uterus. Téèyàn bá jẹ́ni tó ń jẹ orógbó yìí ní gbogbo ìgbà, àrùn jẹjẹrẹ yìí ò ní mú. Ṣé ẹ rí tí orógbó ní nínú yìí tí mo pè ní sàpónì yìí, ara nídìí ẹ̀ gan, ara fẹ́ gan. Ẹni bá wá ń jẹ orógbó dáadáa, n tó ń pè ní àrùn jẹjẹrẹ tó ń pè ní kánsà kò ní múrú ẹni bẹ́ẹ̀. Bákan náà ni pé ó dáa fún ẹni bá ń jẹ orógbó, kò ní ní àrùn rọlápá rọlẹ́sẹ̀ tó bá ń jẹ dáadáa. N tó ń pè ní àrùn rọlápá rọlẹ́sẹ̀ kò ní mú. He who consumes bitter kola constantly, you must not consume more than four nuts in a day. It's okay, because it contains what we call caffeine. If you consume bitter kola nuts more than 4 in a day, you can be it can affect your lungs, and it can cause what we call high blood pressure because of the concentration of what we call caffeine in the body. But if you still consume 4, ordinary 4 or lesser than that, it's okay. Whatever disease you want to use it for, it will control it and it will cure it or prevent it. It does not cure, but it prevents. So your consumption of bitter kola, don't let it be more than 4 in a day. That is 4 nuts in a day. And it prevents cancer because of the saponi in it. It prevents the cancer serious. That is the small disease, the small bacteria that causes cancer, most especially in our mother, in their breast. That breast is prone to cancer too much. We call it breast cancer. So any types of cancer, your consumption of bitter kola can prevent cancer serious coming to your life. Tá a bá jẹ orógbó dédé, n tó ń jẹ́ àrùn cancer, àrùn jẹjẹrẹ kò ní mú wa. Ó sì dáa fún aláboyún. Ó dáa fún aláboyún. Aláboyún tó bá ń jẹ orógbó bóyá 2 or 3 lójúmọ́, irú aláboyún bẹ́ẹ̀ ẹ rí pé táláboyún bá ṣe pàápàá jùlọ tóyún bá ṣe dúró sóbìnrin lára, ẹ rí pé yóò máa tutọ́ ní gbogbo ìgbà. Kòkòrò kan ló fà á. Igbá àyà ni kòkòrò yìí máa ń dúró sí. Ẹni obìnrin tó bá lóyún tó bá ń jẹ orógbó déédéé, orógbó yìí ó máa bá pa kòkòrò yẹn, kò ní máa tutọ́. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì ni pé ẹni tó bá lóyún, gbogbo àwọn ẹ̀yà ara ẹ̀ tó bá ń jẹ orógbó, gbogbo àwọn ẹ̀yà ara ẹ̀ ni ó máa ṣiṣẹ́ papọ̀. Àrùn tí máa ṣe aláboyún tó fi jẹ́ pé orí ṣe ń fọ́ lọ́rùn ó máa fọ́, tó bá ń jẹ orógbó déédéé àwọn nǹkan yóò ní ṣẹlẹ̀ sí i. Á sì jẹ́ kó lókun ní ara tó bá ń jẹ orógbó déédéé. Bákan náà ni pé if a pregnant woman consumes bitter kola nut constantly, mark you, not more than 4. If you are spitting, you are dizzy because you are pregnant, just be consuming bitter kola nut. You discover that because it contains that saponi. That saponi do works for the liver, and that small bacteria that do comes to woman that do stays
and the woman lungs, a pregnant woman lungs. That's why it produces spit of every time, saliva. You discover that a woman that is pregnant can spit every time. It produces saliva every time. No, when you are consuming that bitter kola nut every time as a pregnant woman, it has no any bad effect on your fetus. That is the baby inside your womb. It does not have any bad effect. But just make sure you don't consume more than that for in a day. Now, healthy lungs. Ìyẹn ni pé inú fùkù. Téèyàn bá ń jẹ orógbó ní gbogbo ìgbà, èémí tí ń wá sí inú fùkù àti ọ̀pá tó ń gbé èémí wá sínú fùkù kò ní sí wàhálà pẹ̀lú ẹ̀ ní gbogbo ìgbà. Bákan náà ni pé ọ̀fun ó máa já geere, ẹni tí ń kọrin, ẹni tí ń pèrun, ẹni tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ bíi tiwa, kò ní sí ní tó jẹ́ ohùn há. Pàápàá jùlọ téèyàn bá mú orógbó yìí pẹ̀lú oyin ìgàn, oyin ọ̀ríjínà, tó tún wá mú omi gbóná, tó bu oyin ìgàn sínú omi gbóná, tó wá ń jẹ orógbó yìí tó mu omi tí a ti fi oyin ìgàn mix, tó wá mú bẹ́ẹ̀ tó tún jẹ orógbó yìí, gbogbo tó ń jẹ́ kọ̀lọ̀kọ̀lọ̀ lọ́fun ni ó lọ. Kódà kéèyàn ní kàtá, kéèyàn jẹ́ tó ní kàtá, imú rẹ̀ ti dí, gbogbo ẹ̀ ti dí, ẹ̀yin ẹ sáfún ní orógbó kó máa jẹ́, kẹ́ wá bá bu oyin sínú omi tó lọ́wọ́rọ́, ẹni kó máa mú sí i lẹ́sẹ̀kẹsẹ̀ bí ẹni pé nǹkan yìí ló fi síbẹ̀ ni. Bá a ti ṣe máa ń lò fẹ́ni bá ní kàtá àti òtútù lélẹ́yìí, bá a ti ṣe ń lo orógbó fún wọn ni mo sọ yìí. Ẹni tó tútù bá mú tó sì tún ní kàtá tí ń wúkọ́ tàbí tí ń funkun, ẹ̀yin ẹ ṣàmòdìndí orógbó kan, téèpó ní o, ẹni kó jẹ́, kẹ́ wá bá fi oyin díẹ̀ sínú omi tó lọ́wọ́rọ́, ẹni kó mú. Ẹ wò ó, pírí lológó ń jí ni, a kì í bókùnrin ẹyẹ lórí ìtẹ́, yóò dìde ní ìsìn kíákíá. Dáadáa tí ń bẹ lára orógbó nù. If you see anybody that has fever or catarrh, just mix a spoon of honey into a warm water. Mix a spoon of honey, full spoon of honey, ṣíbí ẹ̀kún ṣíbí oyin kan lẹ́dà sínú omi tó lọ́wọ́rọ́. After that, let the person eat a whole nut of bitter kola. Then let him or her drink that water. Immediately the catarrh will go, the fever will go. It will be as if it is that bitter kola that put it there. Then if you are a musician, you are a choir in the church, or you are a muazzin in your mosque, or you are a musician, you are a blogger like us, you are a presenter, you talk every time, your work is talking. Be eating bitter kola every time. You just discover that you don't have, your voice is not breaking at all. Then bitter kola serves as an antioxidant. Maybe you've taken what we call alcohol too much. Be chewing bitter kola. You will not be intoxicated at all. Just be chewing bitter kola. You discover that after taking 6-7 bottles, which is not encouraged in any way, it is not advisable for a responsible man to be taking 10-20 bottles, 6 bottles, 5 bottles. No. If it's even possible, eradicate it totally, because drinking is not encouraging. But if you must drink responsibly and be chewing bitter kola, you will not be intoxicated. Nta sọ ni pé ó tún máa ń ṣiṣẹ́ fún ẹni tí bá mutí. Ẹni tó bá mutí tó jẹ́ pé ọtí máa ń pa, máa ń hún rírà, ẹni kó máa jẹ orógbó. Ẹ rí i pé èyí tí ń pààyàn nú ọtí yóò kàn domi lásán ni tó bá ń jẹ orógbó ní gbogbo ìgbà. Bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé kò dáa kọ́mọkùnrin máa mutí nítorí ìlera ara tiẹ̀ náà. Ṣùgbọ́n tó bá jẹ́ pé dandan náà ni o gbọ́dọ̀ mutí, gbìyànjú kó rí pé òun mu ọtí ọ̀hún sì ń jẹ orógbó ní gbogbo ìgbà. Also,
when you eat poison, it serves as a repellent to poison. When you take poison, maybe by incidentally, or someone put it in your food unknowingly, you just be chewing bitter kola. Anything poison. That is why we said if you have snake bite, it will neutralize the poison in your body. So anything poison in the body, just be consuming bitter kola. You will see that it will go immediately. It will neutralize it in your body. In terms of ni pé téèyàn bá jẹ májèlé, ló ṣe jẹ́ pé májèlé ni oró ejò jẹ́ lára. Ẹnikẹ́ni tó bá jẹ orógbó lẹ́sẹ̀kẹsẹ̀ ni oró ejò yóò kúrò lára ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹni tó bá jẹ orógbó tó bá jẹ́ pé wọ́n fi májèlé sóúnjẹ fún tàbó jẹ nǹkan kan tó ní májèlé nínú, tó bá bẹ̀rẹ̀ sí ní jẹ orógbó, lágbára Ọlọ́run májèlé yóò lọ. Á sọ di òfútù fẹ́ẹ̀tẹ̀ májèlé tí ò ní ṣiṣẹ́ lára ẹ̀. Orógbó jẹ́ nǹkan tó ní agbára púpọ̀. Now, bitter kola also works wonders in sugar. It prevents diabetics in the body. If you are the type that is consuming bitter kola always, the sugar in your body will be neutralized. It will not store. The sucrose will be fermented in your body. It will washed away. So therefore, you will not be prone to diabetics. You can see that nowadays a lot of diabetes patients are out there. Always. Before you see this diabetes, you see that diabetes. If you are the type that is consuming sugar too much, or anything sugary too much, or you are consuming carbohydrate too much, try to be chewing bitter kola. It works wonders. It will neutralize sugar in your body. In terms of ni pé téèyàn bá jẹ́ ẹni tí máa ń jẹ oúnjẹ tó jẹ́ pé bí oúnjẹ òkèlè ní gbogbo ìgbà, oúnjẹ ráìsì, oúnjẹ ẹ̀bà, oúnjẹ àsẹ̀mó, oúnjẹ gbogbo tó bá sì ń jẹ ọmọ kèlèkèlè, ìyẹn wọ́n ń pe oúnjẹ irú bẹ́ẹ̀ ní oúnjẹ carbohydrate, oúnjẹ tí máa ń ní ṣúgà nínú, sucrose ibẹ̀ pọ̀ gan. Orógbó ń máa ń dènà àrùn tí wọ́n ń pè ní diabetes, àrùn tọ́ ṣúgà lára. Ẹni bá jẹ́ ni tí ń jẹ orógbó gbogbo ìgbà tó sì mọ̀ pé òun jẹ nǹkan tó ní ṣúgà ní gbogbo ìgbà, kó máa gbìyànjú láti máa jẹ orógbó mẹ́rin lójúmọ́, tèpo. Irú ẹni bẹ́ẹ̀ ò ní àrùn tí wọ́n ń pè ní ìtọ̀ ṣúgà. Orógbó kì í wo ìtọ̀ ṣúgà o. Í máa ń dènà dé kó má mú yàn ní o. Ìwọ tó o bá tí ní ìtọ̀ ṣúgà, gbìyànjú kó o máa jẹ. Ìwọ tó o bá ti wá ní, máa jẹ déédéé, nítorí pé yóò máa bẹ́ẹ̀ fọ ṣúgà kúrò lára. Tí ṣúgà bá sì ti ń kúrò, àrùn ìtọ̀ ṣúgà ń kúrò lára nìyẹn. Ṣùgbọ́n ká bá máa ní fáwa tá àti ní, ẹ gbìyànjú kẹ́ ẹ máa jẹ lódindi báyìí lójúmọ́. Ó pọ̀ jù 4, ó kéré tán 2 lójúmọ́. Ẹ máa rí i pé n tó ń jẹ́tọ̀ ṣúgà kò ní múyàn tó bá ń jẹ. Orógbó ó ní àwọn ohun tó pọ̀ tó ń ṣe lára. Mo rò pé gbogbo ẹ̀ òun náà ni mo ti sọ yìí. Mo ti sọ ẹni tó bá lárùn ibà, ẹni tó bá ní àrùn ibà, ẹ jẹ́ kó máa jẹ, torí orógbó yìí ó tún ní kinní kan tí wọ́n ń pè ní colaviron lára. Colaviron yìí náà ó máa ń ṣe ìdènà de àrùn ibà, ó sì máa ń wo ibà lára. Ẹni tó bá ní àrùn ibà kó máa jẹ orógbó ní gbogbo ìgbà, kó sì má jẹ ju 4. Wọ́n rí pé mò ń tẹnu mọ́ 4. Ìdí ni pé torí pé orógbó jẹ́ n tó lágbára gan, tó ní kinní kan tí wọ́n ń pè ní caffeine nínú. Tó bá pọ̀ jù téèyàn bá jẹ jù, caffeine yìí á stọ̀ sára, á dẹ̀ di àrùn tí wọ́n ń pè ní high blood pressure. Ìyẹn ni pé àrùn ìfúnpá gíga, ìfúnpá á máa ga. Ṣùgbọ́n téèyàn bá jẹ́ ni tó ń jẹ ní kéékèèké bí ẹyọ 2, ẹyọ 3, 4 lójúmọ́, kódà ìfúnpá á tún máa lọlẹ̀. Ìfúnpá torí pé àkọ́kọ́ náà ṣúgà máa wálẹ̀ lára ẹ̀. Ṣúgà máa wálẹ̀ lára ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni wípé òun fúnra rẹ̀ gbogbo wàhálà tó ń ṣe
kíní ó máa ń relax nerve bí mo bó ṣe lè sọ yẹn Yorùbá ẹ má bínú ó máa ń relax nǹkan tó ń pè ní nerve àwọn iṣan ara ó máa ń jẹ́ kí wọ́n fara balẹ̀ bí mo ṣe lè tú nìyẹn téèyàn bá ṣe wàhálà tó dẹ́n tó ṣe wàhálà tó bá ń jẹ orógbó ó máa ń relax nerve ó máa ń jẹ́ kí iṣan ara ọ̀pá aṣan tá à ń lò yìí á jẹ́ kí ó wálẹ̀ dáadáa lára kárẹ̀ balẹ̀ tá a bá ń jẹ. Bákan náà ni pé ẹni tó bá jẹ́ tó sanra bíi tèmi báyìí èmi náà bẹ̀rẹ̀ sí ni máa jẹ báyìí nísìnyí tí mo ti rí kàí ń bẹ̀rẹ̀ sí ni máa jẹ déédéé. Ẹni tó bá ń jẹ orógbó déédéé ọ̀rá tó sodo sára orógbó máa ń bá fọ ọ̀rá yẹn dànù kúrò lára ni nítorí n tó ní lára tá à ń pè ní sàpónì òun máa ń yọ ọ̀rá lára ni. Téèyàn bá wá jẹ́ n tó sanra kó máa jẹ orógbó yìí déédéé tèèpo ẹni pé mò ń tẹnu mọ́ tèèpo ṣé ẹ rí èpo ara ẹ̀ lásán flavonoid ni òun náà ní n tó ń ṣe lára èpo ara ẹ̀ yìí ó ní n tó ń ṣe lára tí mo mí nìrè èpo báyìí àwọn èpo ara ẹ̀ yìí àwọn èpo tẹ́ ń wò yìí àwọn èpo yìí èpo tó wà lára ẹ̀ yìí ó ní n tí ń ṣe lára èpo tẹ́ ń wò yìí àwọn èpo báyìí wọ́n ní n tó ń ṣe lára ẹ wàá jẹ́ tèèpo yẹn ló dáa jù. ní tí mo fẹ́ fi parí ẹ̀ fún ọkùnrin ni pé ọkùnrin tí kì í bá nífẹ̀ẹ́ sí kó máa ṣe kéré wà ń gbogbo ìgbà tó wá jẹ́ pé gbogbo ìgbà ìwọ àti ìyàwó rẹ máa ń jà sáṣẹ̀ṣẹ̀jú kan kó dìde àbí ẹ̀hún ò tiẹ̀ ń sí bẹ̀ kò sẹ́hùn ń bẹ̀ fún wọn tá à ń pè ní low libido tí wọn bá jẹ́ ẹni tí kò tiẹ̀ obìnrin kì í hùn láti súnmọ́ tó sì ń dààmú àlàálẹ̀ nù lé ìwọ máa jẹ́ ṣàjẹ́ kó jẹ́ orógbó tó tóbi tó sì ti gbẹ ẹ̀gbẹ́ orógbó gan jẹ 2 tàbí 3 wàá ríran wò màdàmú ni ó máa bẹ̀ ọ́ torí pé ó máa ń increase libido ni ẹ̀hùn tó máa ń wà lára fọ́kùnrin tí máa ń jẹ́ kọ́kùnrin fẹ́ súnmọ́ obìnrin ó máa ń gbéga lára ni ó sì máa ń jẹ́ kí ọ̀pá léṣe ọkùnrin kó le èyí ó ṣiṣẹ́ kò ní jólúndù lọ́gànjọ́ èyí ó ṣiṣẹ́ ọkùnrin tó yẹ kọ́kùnrin ṣe yóò ṣe tóbìnrin náà mọ̀ pé ó gbọ́ ó tẹ àtẹ̀kànlẹ̀ fún mi máa jẹ orógbó déédéé. tó ẹ̀yin èèyàn wa nílé àrùn oníṣe wà o bẹ́ẹ̀ náà ni aburú kò ní filé wa ṣe bùgbé. orógbó àwọn tó ń ṣe òun lásọ yìí ẹni bá sì ń jẹ ẹ rí pé àwọn bàbá wa náà máa ń sọ pé mo ti jẹ orógbó torí kóhùn mi lè gbó mo ti jẹ orógbó torí kí n lè gbó láyé mo ti jẹ́ kí n lè pẹ́ láyé bẹ́ẹ̀ ni ẹni bá ń jẹ orógbó déédéé ọlọ́run máa ń ṣòfin kún ọjọ́ orí ẹ̀ lóòótọ́ o gbogbo àti oníkálukú òkú ó ti wà nílẹ̀ o àmọ́ àwọn àrùn kan wà tí wọ́n máa ń dẹ̀mí légbodò téèyàn bá jẹ́ ẹni tí ń jẹ orógbó déédéé irú àwọn àrùn yóò ní rárá dúró sára. mo wá fẹ́ fi àṣírí kan kún un tí mo fẹ́ sọ yìí ó wà spiritual tested okay ni o tí ẹ bá rí ewé orógbó tí ẹ bá já ewé orógbó tí ẹ bá fi sí abẹ́ bẹ́ẹ̀dì sí abẹ́ pílò yín kẹ́ ẹ tó sùn ẹ wá ṣe àdúrà sí pé nǹkan báyìí ni mo fẹ́ kó ṣẹlẹ̀ sí mi tí ilẹ̀ ẹjọ́ kejì bá mọ́ ẹ mú ewé orógbó yìí kẹ́ tọ́jú ẹ̀ ẹ rí i pé n tẹ́ ẹ sọ yẹn á rí bẹ́ẹ̀ o ẹ lọ gbìyànjú tí mo sọ yìí mo fi yẹn fún yín ni látọ̀dọ̀ bàbá gbàgede ìmọ̀ tí ẹ bá já ewé orógbó ẹ fi bí nǹkan kan mú bí náílọ̀nù tàbáṣọ tàbáǹkì ẹ fi mú sí abẹ́ pílò yín ẹ gbé pílò lé padà ẹ fi sí abẹ́ pílò ẹ wá sọ ní tẹ́ ẹ fẹ́ ẹ fi ṣe àdúrà sọ́lọ́run mo fẹ́ báyìí mo fẹ́ báyìí mo fẹ́ báyìí o ẹ wá gbé pílò yẹn lé ẹ sùn nígbà tí ilẹ̀ ẹjọ́ kejì bá mọ́ ẹ rí i pé ń tẹ́ ẹ sọ yẹn ó máa ṣe. àwọn kan sọ pé ewé orógbó a máa gbọ́ràn ṣùgbọ́n èmi mọ̀ pé àdúrà tá a ṣe ọlọ́run ló ń gbọ́ èmi ò ní gbàgbọ́ pé ewé orógbó ló ń ṣe àmọ́ kéèyàn sọ sí ewé orógbó ni tèmi náà rí kà
tí mo sì ti rẹ́ni tó sọ pé òun sọ bẹ́ẹ̀ ò dẹ̀ rí bẹ́ẹ̀ tó oníyanṣẹ́ ọlọ́kà ṣe ẹ jẹ́ kí n sọ lóyìnbó ní pápápá. My dearest viewers at home, these are the little advantages of you consuming bitter kola. What I've said in Yoruba so far is that you can be chewing bitter kola if you are obese like me. It prevents obesity. It reduces weight. It helps weight loss when you are consuming, because it contains what we call saponi. This saponi can burn fat easily, very fast. So when you are obese like me, if you don't want to become obesity, if you don't want to become big, be consuming bitter kola constantly. Don't let it be more than 4, because it contains what we call caffeine, and caffeine can cause what we call high blood pressure. So when you want to prevent obesity, be chewing bitter kola constantly. Then it serves as antitoxin when you are the type that is consuming beer too much. It neutralizes the intoxication in you. Then it serves as what do you call it? Anti-poisonous. When you eat anything or you consume something that is poisonous, it neutralizes it in your body. At the same time, if you have snakes bite, you know, snakes, the poisons of snakes is a poison. It's very dangerous to the body. So if you consume it, it neutralizes snake poisons in the body. Likewise, any poison in the body, it neutralizes it. At the same time, I've spoken about a pregnant woman. If a pregnant woman usually consume it, it will not be producing saliva for you, and you will not be spitting always. Then what I said in Yoruba is that if you are consuming it, you will not have diabetes because of the saponi in bitter kola. What we call sugar, it neutralizes the sugar. It washes it away in your body. So my dearest viewers, and also it helps you in what we call sexual urge in your home. If you are the type that have low libido, you don't have feelings. You don't have feelings for your wife, and your wife complains all the time. Be chewing bitter kola, at least a big one. Let it be dried one, not soft one, dried one. And be chewing it with its back, the back of it. Be chewing both together. Don't peel the back. Eat it like that, raw, 2 or 3. You will see what will happen in the other room with your wife. Thank you very much. Once again, if you have not subscribed to this channel, try to do that now, because there are a lot that you shall be watching. Tó oníyanṣẹ́ ọlọ́kà ṣe ń tà ń sọ náà ni pé ẹ gbìyànjú kẹ́ ẹ tẹ̀lé àwọn nǹkan tá a sọ yìí, ẹ rí i pé dáadáa ló wà ńbẹ̀. Tá a bá wá sọ kankan tí ò yé yín, ẹ pe nọ́mbà mi, nọ́mbà mi lẹ̀ ń wò ní ojú ìwòran yín yìí. Lágbára Ọlọ́run máa pe yín, máa gbé kọ́ọ̀lù yín, yín sì ṣàlàyé fún yín lọ́rìn kíníwín èyí tí ò bá yé yín ńbẹ̀. If you don't understand any of the usages that we have explained so far, you are free to call my number. That is my number being displayed on the screen. Just free to call me. I will explain everything to you in total. Thank you very much. Once again, this channel is BGI TV. If you are watching it for the first time, we are on Facebook, Gbagedemo with Alawiye Adebayo. Then on Instagram, Gbagedemo _22. Then my YouTube channel is BGI TV, Baba Gbagedemo TV. Just search for Baba Gbagedemo TV. Subscribe to this channel. We do present a lot of programs. You are welcome on board. If you are the first timer, I say welcome, and I hope
you stay with us permanently. tó oníyanṣẹ́ ọlọ́kàṣọ́gbẹ̀ ìtẹ́bá wo ètò tèmi gbogbo iná là dúpẹ́ lọ́wọ́ ẹ̀. ọ̀sẹ̀ tó ń bọ̀ á tún mú nǹkan míì wá láwọn nǹkan tá à ń rí ní agbègbè wa tá à mọṣẹ́ tó ń ṣe yàtọ̀ fún kákan lò wọ́n ṣá oríṣiríṣi nǹkan òun náà ló wà tó wúlò fún wa. ǹjẹ́ mọ̀ pé ewé góbà tá à ń jẹ ǹjẹ́ mọṣẹ́ tó ń ṣe náà góbà fúnra rẹ̀ ṣe mọṣẹ́ tó ń ṣe. ewédú ńkọ́ táwọn èèyàn ń jẹ gbogbo wa náà là ń jẹ ewédú ǹjẹ́ amọṣẹ́ tó ń ṣe yàtọ̀ fún ká jẹ inú ọbẹ̀ oríṣiríṣi sì pọ̀ tá a máa mú wa fún yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí lọ́sọ̀ọ̀sẹ̀ kan lọ́sẹ̀ náà ní agbára Ọlọ́run. ẹ sọ fálára ẹ sọ fájèrò ẹ bá a sọ fárá ọwọ́ ọ̀rọ̀gún àga lórí ètò tuntun tí a tún ṣe yìí lórí BGI TV. ṣe rí tẹ bá subscribe sórí channel yìí ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ́ẹ̀ máa rí kọ́ ojú tẹ fi ń wò mí lé òní fọ́ etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di. èmi náà ni ti yín o bàbá gbàgede Màláwí Adébáyọ̀ Sàbúrì ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta. tó mo ṣe ń bọ̀ mi ò tí ì dé láyọ̀. èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn aróyin kẹ́yè kínní ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. ẹyẹ yan wa mo rọ̀ yín o ẹ máa bá mi wo BGI TV bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni ó fẹ́ òótọ́ sísọ ó máa fẹ́ràn àwọn ènìyàn ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́ ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni ojú wa ò ní fọ́ o etí wa ò ní di o iléeṣẹ́ náà kò ní dàrú iléeṣẹ́ náà á máa dàgbà sókè BGI TV ẹ má fi ṣeré. BGI TV yìí mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para àdànà kú kọjá mórí nǹkan fèrè bàbá rere káwí parí BGI TV we are the pace setters. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà àwọn ètò tó ké pọ́pọ́ flẹ̀ má yí kúò ń bẹ̀ má gbé kúò ń bẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀ lọ BGI TV bàbá gbàgede ìmọ̀ TV èdè ọ̀kìn ló dirí ẹwà fákòkò o bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀ ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 6160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà 070 38 22 6160 BGI TV bàbá gbàgede ìmọ̀ TV ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.